kí yín káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Mo fẹ́ ká máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ lórí CSS. Lénìí mo fẹ́ sọ̀rọ̀ nípa ohun tí mo pè ní àṣàyàn nínú CSS. Àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè ní selectors, CSS Selectors. Mo ti rò pé báwo ni mo ṣe fẹ́ pe àkọlé ẹ̀ ní èdè Yorùbá. Báwo ni kí n pè ní àṣàyàn CSS. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ sáré fi àwọn nǹkan kan hàn yín. Ìgbà tá a máa fi parí ẹ̀kọ́ tó kọjá, ibi tá a fi di website wa múlẹ̀ sí lélẹ̀. Ẹ jẹ́ n ṣe àwọn àtúnṣe kan sórí star1.css. Ìyẹn tí a lò fún abala tí mo pè ní nípa wa. Ẹ bá rí pé tẹ bá wo bí ẹ rí pé mo ti fi àwòrán mi kún website wa ní abala tí a pè ní nípa wa yìí. Ẹ bá wo bí báyìí náà mo ti fi àwọ̀ mi kún website wa tó máa jẹ́ kí ìyípadà dé bá abala page nípa wa yìí. Ẹ jẹ́ n wá ṣí eléyìí síta nígbà sí gbangba. Màá lo control àti tí mo pè ní /. Tí bá fi pamọ́ ká wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má gbàgbé wípé mo ní pé ohun tá a bá kọ gbẹ̀yìn ní èdè CSS ní CSS máa ń rí èyí tá a pè ní cascading. Tẹ bá wo bí ń sìn ẹ rí pé background àwòrán la lò níbí. Nísìnyí òun la kọ́kọ́ lò níbí. Nísìnyí background èyí tí mo ti fún lórúkọ tí mo pè ní àwòrán kejì tó wà nínú folder tí mo fi gbogbo àwọn ohun tá a fi ń kọ́ site yìí sí. Inú folder yìí náà mo fi sí àwòrán kejì. Ẹ bá fi pamọ́ nsìn táwọn àyípadà tó máa dé bá ẹ rí pé ohun tí àwòrán kejì tí mo fi síbẹ̀ bó ṣe wá rí nsìn ni. Mo fẹ́ kí ohun tí máa ṣe kó lè hàn dáadáa ni mo ṣe ní kí n lo àwòrán yìí níbí. Tẹ bá wo ilé wa ẹ rí pé àwòrán tẹ́lẹ̀ náà ló wà ńbẹ̀. Tẹ bá wo wọlé wa àwòrán tó sì wà lórí style.css èyí tó jẹ́ eléyìí òun ló sì wà ńbẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tẹ bá tún wá wo nípa wa yìí náà ẹ rí pé mo ṣe àyípadà sí àwọ̀ nípa wa. Tẹ bá wo bí ẹ rí pé torí pé àwọ̀ funfun la lò fún ibí ẹ rí pé kò hàn dáadáa níbí báyìí. Ẹ rí pé àwọ̀ funfun ní ilé wa. Àwọ̀ funfun náà ni wọlé wa. Nípa wa yìí àwọ̀ funfun ní níbí kò hàn dáadáa ńbẹ̀. Òun ni mo fi wá tún fẹ́ fi eléyìí hàn yín. Jẹ́ n fẹ́ control àti / láti fi gbé jáde. Ẹ dẹ̀ rí pé òun la kọ gbẹ̀yìn níbí. Títorí ìdí èyí ó máa bo èyí tá a kọ tẹ́lẹ̀ tó jẹ́ àwọ̀ funfun yẹn á bò mọ́lẹ̀. Ẹ jẹ́ á wá fi pamọ́ ká yí padà níbí. Ẹ rí pé ó ti yí padà sí èyí tí mo fẹ́ pè ní blue níbí tó fẹ́ jọ bí blue. Ẹ wá wo bí mo ṣe kọ àwọ̀ yìí. Ìlànà míì tán fi máa ń kọ àwọ̀ ní eléyìí. Tẹ bá wo bí ẹ rí rgb. R yẹn dúró fún red, G dúró fún green, B sì dúró fún blue. Tẹ bá wo bí ń sìn ẹ rí pé àmì red mi òdo ni. Ibi àmì G tó jẹ́ green òdo ni. Àmọ́ àmì tó jẹ́ blue ẹ rí pé 229 ni. Ó yé yín. Eléyìí sìn mo lè ní mo yí sí 225 tí mo fi pamọ́. Ẹ wo bí báyìí sìn á túbọ̀ fún mi ní blue tó tàn dáadáa. Ẹ rí òun nìyẹn. Ẹ bá lọ sórí Google oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe lè lo àwọn colour ní ìlànà yìí. Ẹ lè rí níbẹ̀. Irú èyí tèmi ń lò ní eléyìí. Irú tí n bá lọ bí ń sìn kí n mú irú eléyìí tí n bá ti copy rgb tẹ rí níbí. Bá gbé lọ sórí website wa tí mo wá fi òun náà sí ìsàlẹ̀ níbí. Mo ní àwòrán náà ni mo fẹ́ tí mo wá gbé òun síbẹ̀ tí mo bá fi pamọ́.
ẹ rí pé tá bá wá yí padà ń bí àwo, ẹ rí pé àwọ̀ tó gbé jáde ń sìn nìyẹn. Àmọ́ ẹ jẹ́ fílẹ̀ ní títí eléyìí tó jẹ́ mo ti fi pamọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ fílẹ̀ ní ìta lògbẹ̀yìn lẹ́ẹ̀kan tó fẹ́ dàbí blue. Ó ti wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá tètè bọ́ sí inú àwọn àṣàyàn tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ tó jẹ́ selector. Irú tá bá lọ sórí CSS tricks tí mo sọ̀rọ̀ nípa ẹ̀, àbí ká lọ sórí W3 school tá ti sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ rí pé oríṣiríṣi àṣàyàn tí mo pè ní selector ni ẹ máa rí níbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, kò ń ṣe dandan kẹ́ gbé gbogbo àwọn kíní irú sórí. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé gbogbo ẹ̀rù sórí. Tẹ́ bá ti padà lọ sí irú CSS tricks àti W3 school, ẹ ti wo àwọn ìtẹ́ fẹ́ lò, ẹ wo oríṣiríṣi tó wà ńbẹ̀ àti gbogbo ọ̀nà tẹ́ lè fi lò. Màá kàn fi bí mélòó kan hàn yín níbí àti bí a ṣe ń lò. Ẹ jẹ́ wá wo àwọn CSS selectors bí mélòó kan èyí tí mo pè ní àṣàyàn nínú CSS. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tí mo pè ní class. Tá bá lọ ẹ rántí wípé nípa wa ni ohun tí mo fẹ́ ṣe, orí abala nípa wa yìí ni mo ti fẹ́ ṣe. Ohun tí mo nílò ni eléyìí tó jẹ́ nípa wa lórí HTML níbí. Tí n bá wá sí irú bí, tí n bá ní kí n yí eléyìí sí paragraph, ká yí bó ṣe máa ká wo àyípadà ẹ̀ níbí, rí paragraph. Tí n bá wá ní mo fẹ́ ní bí paragraph bí mélòó kan, èyí tó jẹ́ lákòlè, mo ní bí mẹ́ta tí n wá fi pamọ́. Mo wò yàtọ̀ ẹ̀ níbí, ẹ rí pé mo ti ní mẹ́ta báyìí. Ká wá wò pé a fẹ́ lo èyí tí mo pè ní class. Máa wá sí àárín irú paragraph yìí, class. Mo lè fún ní orúkọ tí mo lè pè ní ìyàtọ̀. Tí n bá wá ní mo ṣe eléyìí sí gbogbo paragraph yòókù, tí mo wá síbi tí mo gbé class yẹn síbẹ̀ tó jẹ́ ìyàtọ̀, tí mo wá síbi náà, tí mo ṣe irú ẹ̀ síbi, tí mo wá fi pamọ́. Tá bá ní ká wo ohun tó máa ṣẹlẹ̀ lórí website wa, ẹ rí pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ìdí ni pé a ti so mọ́ eléyìí tá pè ní style CSS, style1.css, àti sọ ohun tá fẹ́ kó ṣẹlẹ̀ ní bíbáyìí. Tá bá ti ṣe irú nǹkan báyìí tá pè ní class, máa wá síbí. Ẹ bá wò pé orúkọ class tí mo lò níbí, mo pè ní ìyàtọ̀. Màá wá sórí bí, màá wá ní dot ìyàtọ̀. Màá ṣe bracket wá. Ẹ rántí pé tá bá fẹ́ kọ CSS, òfin tá gbọ́dọ̀ tẹ̀lé ni. Kí wá ní mo fẹ́ lo èyí tó jẹ́ border, tí wá ní mo sì fẹ́ kó jẹ́ bí kí n pè ní 4 pixel. Kí wá ní kó jẹ́ dashed. Kí wá lo color bí kí ni mo lo green. Ká wá fi pamọ́. Ká wo ìyàtọ̀ tó máa dé bá níbí. Ẹ rí pé ìyàtọ̀ ti dé bá bẹ́yẹn níbí báyìí. Tá bá wá wò pé irú eléyìí tó jẹ́ ìyàtọ̀ àkọ́kọ́ yìí, ká tún ní a tún fẹ́ kóhun tún yàtọ̀ sí àwọn yòókù. A lè wá ní ká pè òun ní ìyàtọ̀ titun. Kí n kọ́ pọ̀ lọ́rọ̀ kan kó jẹ́ ìyàtọ̀ titun. Tá wá fi pamọ́ níbí, tí mo wá padà wá sórí bí, tí mo tún ṣí pé dot ìyàtọ̀ titun. Fi bracket mi sí. Kí wá ní irú ìyàtọ̀ tuntun yìí mo fẹ́ kó dé bá àwọ̀ tó jẹ́ color. Kí wá ní mo pè yẹn ní red. Àwa fi pamọ́. Ká wo ìyàtọ̀ tó máa dé bá website wa. Ẹ rí pé eléyìí ti yí padà sí red. Ṣé ẹ rí pé ẹ ti rí ìwúlò èyí tí mo pè ní class
ohun tá a lè fi class ṣe ni. Tá bá ní àwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ ìkan náà báyìí, a fẹ́ fi àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ sí lórí website wa. Ọ̀nà kan tá a lè gbà láti ṣe irú nǹkan báyìí ni. Ẹ jẹ́ wá bọ́ sí ìmíì ká tún lọ wo ìmíì. Ẹ jẹ́ á wo eléyìí tí mo pè ní #id. Ẹ rí pé bí mo ṣe tò kọ́ ni mo ṣe ń mú lẹ́yọ kọ̀ọ̀kan. Mo ń mú lẹ́yọ kọ̀ọ̀kan bó ṣe máa yé yín dáadáa ni mo ṣe ń mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á wo èyí tó jẹ́ id yìí nísìn. Tá bá padà wá sí orí nípa wa ńbí. id yìí kàn dàbí class tá a ṣe lò tán nísìn. Ẹ bá rántí pé nígbà tá à ń ṣe ẹ̀kọ́ lórí HTML, mo sọ̀rọ̀ nípa ohun tá a pè ní div, tí mo sọ pé kò tíì wúlò fún wa nígbà yẹn, àmọ́ pé ó máa wúlò fún wa nínú CSS. A ti dójú bẹ̀ báyìí. Irú ibi tá a ti lè lo div lélẹ̀ lórí CSS. Èyí tí mo pè ní id yìí la máa fi ṣe àpẹẹrẹ níbí báyìí. Ibi yìí sì ti máa ní a fún ní id. A fún ní id. Tá wá pè ní ó yàtọ̀. Ó yé yín? Ìfún ní ó yàtọ̀ apá kìíní. Ṣé ó yé yín? Máa fún ní ó yàtọ̀ apá kìíní tí mo fi pamọ́ ńbí. Kò tíì lè sí àyípadà kankan ńbí. Màá ṣe padà lọ sórí star1.css. Àwa kọ èdè CSS fún. Ìyẹn sìn èyí tó jẹ́ id yìí sìn. A gbọ́dọ̀ ní àmì tá a pè ní hash ní iwájú ẹ̀. Èyí tí mo pè ní a ní èyí tó jẹ́ dot class ní eléyìí tó jẹ́ id a lo hash. Ó yàtọ̀ apá kìíní. Ohun tá a lò mẹ́ẹ̀ nìyẹn. Ó yàtọ̀ 1. Yé yín? Àwa rántí láti fi bracket wá sí. Tá bá wá wò pé ó yàtọ̀ yìí sìn. Ìyàtọ̀ wo la fẹ́ kó dé bá website wa? Ẹ jẹ́ ní kí ìyàtọ̀ dé bá background color. Kí n wá ní mo lo irú tó jẹ́ blue. Tá bá fi pamọ́. Ká wo àyípadà tó máa dé bá ńbí. Ẹ rí pé ìtẹ̀lẹ̀ wa ti di blue bẹ́yẹn, àmọ́ kò fẹ́ bójúmu bẹ́yẹn. Ẹ jẹ́ á lo ìlànà color kejì tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ ní. Ìwọ̀n bá ní ká lo irú ìlànà color tí bí tẹ bá rántí èyí tí mo ṣàlàyé ní òkè ńbí, tí mo lo rgb. Tẹ bá wo bí nsìn, ẹ wo bí màá ṣàlàyé, ẹ kàn wo bí. Ẹ rí tí máa lo rgb. Ìwọ̀n ni mo lo red, green, blue. Kí blue mi wá jẹ́ 255. Tí n bá fi pamọ́, tí mo wo ìyàtọ̀ ẹ̀ ńbí, ẹ rí pé kò sí ìyàtọ̀ púpọ̀ ńbẹ̀. Àmọ́ tí n bá ní kí n lo background color yìí náà, tí mo wá lo ẹ wo kejì yìí, tí mo mú kejì èyí tó jẹ́ rgba, tí mo wá ní kí red mi jẹ́ 0, kí green mi náà jẹ́ 0, kí blue mi sì jẹ́ 255. Èyí tó ṣèkẹyìn tó jẹ́ a yìí, kí wá ní mo lo 0.2. Kẹ́ wo ìyàtọ̀ tó máa dé bá ńbẹ̀. Mo fi pamọ́. Ẹ rí àyípadà tó dé bá. Ẹ rí pé kò tàn púpọ̀ bẹ́yẹn mọ́. Tí n bá jẹ́ kí bí jẹ́ bí 1 tí mo fi pamọ́, tí a fi pamọ́, tá a rí àyípadà, ẹ rí pé ó tún tàn sí bẹ́yẹn, àmọ́ kò bójúmu. Mo fi yí lọ́lẹ̀ pẹ̀lú eléyìí tí mo fi kọ 0.2. Ó yé yín? Ìyẹn ni èyí tá a pè ní div. Tá bá tún tẹ̀síwájú, ta ní ká tún wá ní div ìmíì lábẹ́ ńbí. Tá bá tún ní div míì lábẹ́ ńbí báyìí.
jẹ́ pé ìkan náà ni ohun tá ní bí a tún ní níbí. Div èyí tá pè ní id yìí, ẹ mọ̀ pé orúkọ tá ti fún bí ni ó yàtọ̀ 1 apá kìíní. Ìyàtọ̀ míì tó tún wà láàrin class àti id ni pé irú class ń ṣe ẹ rí pé orúkọ kan náà la fún wọn bí, ó ìyàtọ̀ ohun tá fún wọn mẹ́rin. Àmọ́ ní id nsìn a gbọ́dọ̀ lo orúkọ kan lẹ́ẹ̀mejì. Ó yé yín, irú bí tá ti ní ó yàtọ̀ apá kìíní bí ó yàtọ̀ 1, mo lè pè léyìí ní ó yàtọ̀ 2. Ohun tí mò ń ṣàlàyé ni wípé nínú div, orúkọ tá bá ti fún div àkọ́kọ́ níbí ó gbọ́dọ̀ yàtọ̀ sí èyí tá bá fún ní ìsàlẹ̀ níbí. Orúkọ tó wùn yín lẹ lè fún. Ó yé yín, èmi kàn lo ó yàtọ̀, mo lo apá 1 níbí tó jẹ́ ó yàtọ̀ kìíní níbí, mo á lo ó yàtọ̀ kejì níbí. Ó yé yín, tí máa fi pamọ́ tí mo wo ohun tó ìyàtọ̀ tó dé bá ń bí, ẹ rí ìyàtọ̀ tó dé bá. Àmọ́ mo fẹ́ kóun náà ní kí àwọ̀ tẹ́lẹ̀ náà kóun náà ní àwọ̀ ìtẹ̀lẹ̀. Màá wá lọ sórí CSS *1 mi, *1.css mi. Màá fún òun náà ní, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú hash. Màá ní ó yàtọ̀, orúkọ tí mo fún níbẹ̀ yẹn ó yàtọ̀ apá kejì, ṣe bracket wa. Kí ni mo fẹ́ kó wà níbí báyìí náà? Fẹ́ kóun náà ní background color tó jẹ́ ìtẹ̀lẹ̀ tí mo pè ní tẹ̀lẹ̀ àwọ̀. Tí n bá wá ní kí n lo rgba bí tẹ̀kan, tí mo wá ní kí arrow wa jẹ́ 250, kí green jẹ́ 0 òdo, kí blue wa jẹ́ òdo bí. Kí n tún fẹ́ kan náà yìí, torí mo mọ̀ pé red yẹn máa tàn jù, ó wá yí lọ́lẹ̀ pẹ̀lú 0.2 bá ṣe ṣe lẹ́ẹ̀kan. Tí máa fi pamọ́, tí mo wá wò ìyàtọ̀ mi, ẹ rí pé ìyàtọ̀ ti dé bá style wa níbí báyìí náà. Ẹ jẹ́ wá wo, ẹja tún tẹ̀síwájú pẹ̀lú àṣàyàn mi bí. Ẹja gbélé yẹ̀wò eléyìí tá pè ní, tí mo pè ní star níbí. Star yẹn ohun tó máa ń ṣe ni pé ìyàtọ̀ tẹ́ bá fẹ́ kó dé bá gbogbo page àbí gbogbo abala website yìí lẹ́ẹ̀kan náà, ẹ lè lo star yìí fún irú nǹkan bẹ́ẹ̀. Star máa jẹ́ kí ìyàtọ̀ dé bá gbogbo ohun tẹ́ ní lórí website yẹn ní ẹ̀ẹ̀kan náà. Torí ìdí èyí, òkè ni star yẹn máa ń sábà wà, òkè la máa ń fi sí. A bá ní star, ká wá fi bracket wá, ká wá ní ohun tá fẹ́ ni pé a fẹ́ kí gbogbo ohun tá kọ síbí tí a pè ní text tó wà lápá òsì níbí, a fẹ́ kó gbogbo ẹ̀ wá sí apá ọ̀tún bí. Ẹ rí pé apá òsì ni gbogbo eléyìí wà. Ẹ dẹ̀ ṣàkíyèsí pé àárín leléyìí wà, gbogbo ẹ̀ la fẹ́ ká kó wá sí iwájú sí apá ọ̀tún bí. Tá bá wá lo ìta pè ní text align, tí mo wá ní apá ọ̀tún right, tí mo wá fi pamọ́, tí mo wá yí padà bí. Ẹ ṣàkíyèsí wípé gbogbo ohun tá ní lórí page yìí sìn, tí mo pè lórí abala yìí sìn tí mo pè ní page, gbogbo ẹ̀ ti wá sápá ọ̀tún báyìí. Ti rí bẹ́ẹ̀. Àmọ́ nípa wa yìí ṣì wà ní àárín. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ohun tó ṣẹlẹ̀ ńbí ni wípé ó ní nǹkan kan tó ń pè ní specificity nínú èdè CSS. Tá bá ń kọ èdè CSS, specificity, mo mọ ohun tí mo lè pè yẹn ní èdè Yorùbá, àmọ́ màá ṣàlàyé ẹ̀ báyìí. Tẹ́ bá wo bí ẹ rí pé text align a lò ń bí fún èyí tá pè ní style. Tẹ́ bá dẹ̀ wo nípa wa níbí, òun ni head h1 wa níbí. Ẹ rí pé a ti lo text align níbí, tá dẹ̀ ti ní kóun wà ní àárín. Kí ó yé, a ti ní kóun wà láàárín. Èyí tá pè ní specificity yẹn nínú èdè CSS, ó máa ń wo bí nǹkan bí àkọlé táàgì ṣe ṣe pàtàkì sí kó tó ṣe àwọn nǹkan kan. Irú bí nsìn, ohun tá fẹ́ kí star yìí ṣe ni pé kó gbé gbogbo ohun tá kọ, kó gbé wọn lọ sápá ọ̀tún. Àmọ́ nítorí specificity, ó wò wípé èyí tá ti ní kí táàgì h1 níbí kó ṣe níbí, tó jẹ́ wípé kó gbé text wa sáàárín, ó wò pé ó ṣe pàtàkì ju èyí tá kọ síbí, tá ṣe kọ síbí, tá wá ní kó kó gbogbo ẹ̀ lọ sí apá ọ̀tún. Ṣó yé yín? Ohun tí mò ń sọ ni pé
CSS ó ní bó ṣe specificity yẹn ó ní bí CSS èdè CSS ṣe máa ń tò nǹkan sórí ohun tá à ń ṣe irú website tá à ń ṣe tá à ń kọ́ lọ́wọ́ ẹ̀ ó máa tò bí àwọn nǹkan yẹn ṣe pàtàkì sí. Ìdí tí nípa wa yìí ò fi lọ sápá ọ̀tún ni pé nínú bí a ti ní kí text align kó gbé eléyìí lọ sápá kó gbé lọ sáàárín. Òun lè wá wò pé eléyìí ṣe kókó ó ṣe pàtàkì ju èdè tá a ṣe kọ sókè tá a ní pé kí ó kó gbogbo ohun ìyókù lọ sápá ọ̀tún. Ìdí tí ó sì ṣe fòun lẹ̀ sí àárín nìyẹn. Tá a bá wá fẹ́ wò dájúdájú bóyá nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí n bá ní kí n pa ojú eléyìí dé pẹ̀lú control / pa ojú ẹ̀ dé tí mo fi pamọ́ tá a wá wo ìyàtọ̀ tó máa dé bá ẹ rí pé ó ti gbé òun náà padà wá sí apá ọ̀tún nísìn. Àmọ́ ohun tí mo fẹ́ ṣàlàyé nìyẹn. Mo lérò pé ó yé yín. Tí n bá dá eléyìí padà sí bó ṣe wà tẹ́lẹ̀ tá a fi pamọ́ tá a wo ìyàtọ̀ tó dé bá ẹ rí pé ó tún ti dá nípa wa padà sí àárín bí ó ṣe wà tẹ́lẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa lórí ìyẹn ní tutorial ní èdè Yorùbá lórí YouTube. Kẹ̀dẹ̀ má gbàgbé láti tẹ èyí tó dàbí agogo tẹ́ bá ti subscribe kẹ́ ẹ lè máa mọ̀ ní gbogbo ìgbà tá a bá fi irú àwọn fídíò tuntun yìí sí orí YouTube channel wa. Ẹ ṣé gan.